Àbíkẹ́ tí ẹ yàtọ̀. Ẹni rẹ̀ ṣá ló jẹ́. Àbíkẹ́ tí ẹ yàtọ̀. Ẹni rẹ̀ ṣá ló jẹ́ o. Àwọn Àbíkẹ́ rẹwà lóbìnrin. Àwọn Àbíkẹ́ rẹwà lóbìnrin o. Àbíkẹ́ tí ẹ yàtọ̀. Ẹni rẹ̀ ṣá ló jẹ́. Àwọn ẹlẹ́wà lóbìnrin. Ọ̀gá wọn ṣá ló jẹ́. Ìbàdí àràn lèmi ń kí. Ọ̀gá wọn ṣá ló jẹ́. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi Àbíkẹ́ o. Ọ̀gá wọn ṣá ló jẹ́. Ọmọ làbẹ́kẹ́ mọ̀ tó dé bí mo ṣe ń dé o. Èmi lápàdé èdè mọ́ kùtà. Ọlọ́jọ́ bí mo pé kọ́ ọmọ gbẹ́sẹ̀ bàtà nìkan ọdún ẹ̀ lóde. Fún mi Àbíkẹ́ o. Lónìí lọ́jọ́ bí rẹ̀ kò ní dọ̀jú ẹkún. Ikú ní bẹ lóde àyà fún ọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Àrùn ní bẹ lóde àyà fún ọ. Ìbànújẹ́ ní bẹ lóde àyà fún ọ. Ẹ̀rẹ́ pọ́n bẹ́ẹ̀ kò rí àrẹwà lóbìnrin. Àbá sọ́ọ̀sì dédé ara. Àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn rẹ̀ ló gbé mi wá bí. Bùnmi àti Festus ló gbé mi wá bí o. Wọ́n ní ká mọ̀ kó lórí rí obìnrin láwùjọ. Ojúmọ́ tó mọ́ lóde tò ní ojúmọ́ ire ni. Ojúmọ́ tó mọ́ lónìí kò san ọ̀ṣọ́wọ́ ilé gbogbo ìtètè ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Owó màmá Bọ́lú ti fẹ́ o. Màmá Tómi, màmá Joshua. Ẹ̀rí aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ aya lídè lọ. Lónìí o máa gbọ́ wìrìwìrì lẹ́nu ọmọ ẹ̀ tí fẹ́nu kọrin káyé. Èkó nílé bàbá rẹ̀. Èkó fọ̀ṣọ́. Ọmọ ológun kú tẹ̀rí àṣà lóògùn. Dẹ́kun máa gbọ́ bí wọ́n ti Oriki yìí bàbá òbí olómọ. Èkó náà lókun lọ́sà. Àwọn lọ́lọ́run fún. Èkó náà lókun lọ́sà. Àwọn lọ́lọ́run fún o. Ọ̀sà ò ṣe gbé lọ sí Pọ̀tà. Òkun ò ṣe gbé lọ s'Àbújá o. Èkó ló lókun lọ́sà. Àwọn lọ́lọ́run fún. Èkó àkété ìlú ọgbọ́n. Ẹ̀yin lọ́mọ Èkó àkété ìlú òkun. Arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ọmọ àgbàlagbà dúkú bàbá omi kómi. Ọmọ àtàbà dúkú bàbá odò kódò. Èkó tá kéré sáré jẹ́ lẹ́sẹ̀ méjì lọ. Afẹ́fẹ́ tí ń fẹ́ bẹ̀ níbẹ̀ bí òkun ti yín. Àbíkẹ́ mọ̀ ẹgbẹ́ o. Fàájì tí ń ṣàn bẹ̀ níbẹ̀ bí ọ̀sán o. Èkó ọmọ òòsà ní ọ̀sẹ̀. Mọ̀sẹ̀ kútèrè. Wòsò ń gbòbì. Kútèrè gborí o. Ẹ̀yin lọ́mọ arílẹ̀dọ̀ gbólé. Ọmọ àtùpà wọ gẹ̀nà. Ẹ̀yin lọ́mọ àfijú lé. Fáwọn ọjà wárin gbẹ̀dẹ́kẹ́. Ọ̀bùn wọ́jà wọ́n sì mọ pàṣọ. Wọ́n sì mọ pàṣọ. Àwọn lẹ̀yọ̀ o. Ayé ilé ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ bàbá ń tẹ̀yìn tí ń fi góòlù kútèrè. Ní ìsanwó onímọ̀dé òdìlé. Ẹ̀yọ̀ o. Ayé ilé ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ o. Ayé ilé ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ bàbá ń ta wá tó fi góòlù ṣeré. A ò ní sanwó oníbodè òdìlé. Kí lẹ́dún gbé? Owó lẹ́dún gbé. Kí ló fi ṣe? Aṣọ ló fi rà. Aṣọ kí lẹ rà o? Ẹyẹ òyìnbó. Ẹ̀dùn jalè. Ẹ̀dùn jalè ó fòrú lọ. Ọlọ́ba. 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 Àṣà o. Ẹyẹ gbẹ́yẹ̀ fò. Àṣà o. Ẹyẹ gbẹ́yẹ̀ fò. Ìgúnnugún ẹyẹ òwe. Ẹyẹ òwe. Àlùkò ẹyẹ ọ̀sà. Ẹyẹ ọ̀sà. Manu ẹ̀sà o. Manu ẹ̀sà o. Bàbá kí akéwì lè méje o. Mo gbé bàbá bí yóò pé ta ní nkọrin ewì tí ọ létí ta ní nkọrin kì yóò làdẹ. Èmi lọmọ kékeré tí fẹnu kọrin fọba tí kọ fún jòyè tí kọ fún gómìnà. Ọdún èyí tó wá ṣe léyìí o ní jáse mọ lọ́lọ́ọ̀lọ́hùn ọba. Bùnmi àti Festus ló gbé mi wá bí o. Wọ́n ní nǹkan mẹ́sàn mọ́dún nínú owó nínú ọlá nínú àìtètè ní ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gángan Àbíkẹ́ ọkọ